agbóhuntarì ge olùdarí sinimá ní nàìjíríà àwọn tó ṣẹṣẹ ṣàṣeyọrí lórí fíìmù alálùbáríkà tá à ń pè ní jagunjagun àwọn méjèèjì rèé babarabija arajan rẹ àwọn méjèèjì rèé àwọn náà lọ wà ní location muyiwa ademola tí wọn pè ní orí ẹ mọ káàbọ sórí ètò yìí o. a kú dé dásìkò yìí ọba. ẹ kí àwọn èèyàn lé ẹjẹ wọn mọ tẹ wá ṣe ń bì. Aki ara ile aki ọkùnrin aki obìnrin aki ọmọdé aki àgbà orúkọ tèmi ni adébáyọ tìjani. orúkọ tèmi ni tọpọ adébáyọ agbẹnusọ wa ẹ sọ. a wà ní ìlú yìí a fẹ́ bẹ̀rẹ̀ sinimá tuntun orí. orí. àga tètè nírọ a tètè gbé ní kúforíṣà. bàbá ni ká fojú inú wò wọn ti sori láti bíi ọdún mélòó sẹyìn. ogún ọdún sígbà tàwa lẹ. ogún ọdún. bẹẹni orí ta ṣe lógún ọdún sẹyìn. náà làwa gbé padà kò wá ṣe pé kò ṣe pé bẹ ṣe wò ó nígbà wọn lẹ máa tutù ó tutù yàtọ. orí jorí lọ èyí tẹ́ ẹ fẹ́ ṣe kí ni ìyàtọ̀ ti yé ìjọhun àtẹlẹ. ó pa o tẹ ẹwọ lẹkẹwẹ ní ọkọ ni. ó kọjá bẹ́ẹ̀. ó kọjá bẹ́ẹ̀ o. ó sọ fún sinna mo ní òwò kámẹ́rà tí mo gbé kámẹ́rà mi. gbogbo oníṣẹ́ ta kó wa ta fi wá yẹlé tọ́fi ya sinimá àgbàlódé tọ́fi ya sinimá lókè òkun nǹkan ju nǹkan lọ alárètí ń jàgbá nǹkan tí ń gbé nǹkan àlùbá. olókìkí ni fíìmù orí-ń-gbà-tọ́ jáde ní nǹkan bíi ogún ọdún sẹ́yìn ó mi gbogbo òlú jìgìjìgì tá a bá sì ń sọ̀rọ̀ nípa muyiwa ademola ẹ má lè oṣù sí o àfẹ́ntí ọ̀bá ní lé báláyé nípa fíìmù rẹ̀ yìí àwọn èèyàn wò wọn sì gbádùn ẹ tó fi jẹ pé lẹyìn ogún ọdún ó tún fẹ tún yà sí sinimá aládàá-ńlá tó jẹ pé mílíọnù bíi igba mílíọnù ni wọn fi ń yà lọwọlọwọ báyìí tí wọn bá ti wá wo fíìmù orí tó ti wò orí tẹlẹ ẹkọ wo ni fíìmù orí kọ sọ ẹkọ tọkọ kó crs 20 times ogún ọdún ni ti fíìmù orí jáde ẹkọ wo lọ kọ nínú fíìmù orí tó wò ẹ já fi 50,000 ká fi ṣèfàjẹ. ìtútẹ́ panu fíìmù jagunjagun ó ní agbára ẹ ṣe àgé mọ́ wa lẹ́nu pinball ṣé yóò lápá kejì ni. ẹyin náà lẹ ní ṣókí ni ọbẹ̀ oge. kò ṣe apá kejì ọ wà bí òní. tẹ́ ẹ bá fi apá kejì a máa ṣe ìtẹ́ ẹ bá fẹ́ a máa ṣe. torí ngbà tí ibrahim saata dé ọ gẹ̀ẹ́sì dé wọ́n sì sọ fún un pé bàbá rẹ̀ kú. àmọ́ ń tọ́ fẹ́ ṣe lẹ́yìn ẹ̀ àmọ́ ń tọ́ fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. ẹ̀yẹn náà ni ká dúró ka wò lápá kejì. ọ jẹ̀bi àṣírí. tẹ àṣírí ni tẹ bá tilẹ̀ fẹ́ ó ń bọ̀ lọ́nà. ìtẹ́ bá fẹ́ lẹ máa ṣe làwọn máa ṣe. tọ mọfà alùbáríkà ti ń bẹ lára fíìmù jagunjagun tọrọ ọlọrun jọrọ tèmi náà dayọ jẹni lálùbáríkà ọlọrun jẹ kó ọrọ tèmi náà dayọ orí àtètè níran àtètè gbeni kù fún òòsà orí ẹni ní gbeni là á fi dádé owó orí ní gbeni là á fi lò jùgbàjùgbà lẹkẹ wọn ti bẹrẹ fíìmù ẹmọjà àròjọ mọ. ẹ ṣe adúpẹ́ lọ́wọ́ àwọn ará adúpẹ́ sá.